Jehovah. We can do the power standing, upon your case, that your room should be empty. That should not be an idea that will transform your life and destiny. If you say the loudest amen, see I hear my ring, look for Jesus, I mo súre fún ọ lórúkọ Jésù bó ṣe jáde lọ láàárọ̀ Ọlọ́run kó ṣí ọwọ́ rẹ̀ lé ọ. Bíbélì sọ kó ṣí ọwọ́ rẹ̀ ó tẹ́ ìfẹ́ ọkàn gbogbo alààyè lọ́rùn. Mo gbàdúrà fún ọ bó ṣe lọ láàárọ̀ yìí Ẹlẹ́dàá kó tẹ́ ìfẹ́ rẹ̀ lọ́rùn. Ọlọ́run kó tẹ́ ìfẹ́ ọkàn rẹ̀ lọ́rùn. Tó lárí gbogbo èròǹgbà tó ti gbàdé rere gbogbo inú rere tó ní ẹ̀lọ́ láàárọ̀ lágbára kó lọ bí wọn lórúkọ Jésù Kristi ìrìn àjò rẹ lẹ́yìn òun ní lọ kú lórúkọ Jésù. Ìrìn àjò rẹ lónìí ibi ò ní bá lórúkọ Jésù. Láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi lọ tájọ́ nínú gbogbo tó bá ṣe agbára ìtajọ Bíbélì sọ pé ẹ̀mí ìtajọ sì wà lára Dáníẹ́lì. That excellent spirit upon Daniel is what I demand for. I place a demand upon heaven on your behalf that the excellent spirit will rest upon you today. In the name of Jesus Christ. In this month of September you will be fruitful. Your womb shall not be empty. You will not carry a womb of abortion. Sir, your vision shall not be aborted. Your dreams shall not be shattered. For a womb that delivers is what you will carry this world. You will deliver glory. You will deliver your dreams. You will deliver visions. From four corners of the heart, we answer for you today.